Action! Ẹ̀yin obìnrin dáa. Wọ́n ti mọ retí èèyàn lóde ọ̀nà. Arẹwà mi bò ni. Lọ ń yọ bí ọjọ́ yìí. Ẹsẹ̀ adá mi dúró síta látàárọ̀ mo ti ń pè yín. Dákun bí náà fẹ́ wò. Owó mi lọ lára rẹ̀. Ìyálé yín gan-an. Ẹja tètè máa wá lọ. Wọ́n ti mọ retí wa lóde òní. Bẹ́ẹ̀ sì ṣe múra yìí. Tá a bá dòde ọ̀hún ó mọ̀ pé olówó kan wọlé wọ́n sì gbìyànjú fún wa. Bẹ́ẹ̀ni pé bẹ́ẹ̀ bá dòde òun tán nísìnyí ojú yìí ò ní ṣe kámú ojú yìí mọ̀ ṣe mú yìí mú ń tọ̀ yìí. Ìyálé mi ẹ má má dàbálé wa náà. Ìyálé mi èdè Èkó nìyẹn. Action. Ìyálé mi ẹ má má dàbálé wa náà tójú wọn ò bá ṣe kámi báwo wọn ṣe pàdé mi. Ṣé tiẹ̀ bá lè mi. Cut. Action. Dákun yẹra padà. Owó mi yọ lára rẹ̀. Owó tá a bá ti dòde tá à ń lọ ẹ dákun ẹ má pọ̀ jù iwájú. Cut. Action. Dákun yẹra padà. Dákun yẹra. Ọlọ́run kan fi yín jẹ́ kí owó mi náà sì yọ lára yín. Àmọ́ tá a bá ti dòde ẹ má pọ̀ jù yín iwájú. Gbogbo tẹ́ ẹ gbé iye mi nìkan mo ní o. Ẹjọ́ rọ̀ ọ̀gọ́lẹ̀ báwo. Mo ti sọ tẹ́lẹ̀ sọmọkàn tó fi. No, ẹ̀yìn gbàdé ẹ̀yẹ̀ wọn wò tán lọ́rọ̀ yẹn tó wáyé lòun tó wá fèsì lé. Action. Tá a bá ti dòde ẹ má pọ̀ jù yín iwájú. Thank you. A ní o gbà bẹ̀yẹn wọlé. Ó yá. Action. Ẹ̀ka ìtúnkù. Action. Tá a bá ti dòde ẹ má pọ̀ jù yín iwájú o. Gbogbo tẹ́ ẹ gbé iye mi mo ní o. Wọ́n ti mọ retí wa lóde. Bàbá ilé wọlé báyìí wọ́n mọ̀ pé àwọn olówó kan dé wọ́n sì gbèyè fún wa. Èyí wọn ò ní kẹ́ mọ́ dé. Pick up. Action. Ẹ̀yin wọn ní kẹ́ mọ́ dòde ojú yín mọ̀ ṣe kámi ojú yín ò ṣe mọ̀ ṣe mú yìí òní ò mọ̀ ṣe mú tọ̀. Ìyálé mi ẹ má má dàbálé wa lóhùn tójú wọn ò bá ṣe kámi báwo wọn ṣe pàdé mi. Baálé mi ṣé rí ẹ̀yin ìyálé mi ẹ fi wọ́n lẹ̀ o ojú yín ṣe kámi o kò ṣe kámi o èmi òun ìfẹ́yàwó kankan lẹ́yìn mi o ṣé rẹ́yìn mi tó tẹ̀rẹ̀ rẹ̀ tọrọ yìí ọmọ lọ́rọ̀ fún o kò rọ̀ fún yẹ̀wò rárá. Ó dáa mo ti gbọ́ ìyàwó 16 ni yóò gbìlẹ̀ ọ lẹ́yìn ẹjẹ́ àlọ́ wọn tó lè ti wá lójú ẹjẹ́ àlọ́ ẹ mọ́ lọ́wọ́jú kí n mọ́ wò yín èmi nìkan lọ́lọ́ yìí sèyí fún. Thank you. We dey go make Mr. Light no talk. He dey crack it. Go. Yeah, let's go. Action. Ẹ̀yin obìnrin dáa. Baálé mi. Arẹwà bò ni ojú ẹ ní dán owó mi yọ lára rẹ kí alẹ́ ń ṣe inú ilé látòrò tẹ fi dá mi dúró. Dákun jìra padà kí ẹ jẹ́ ń lọ. Fóònù bó ṣe jẹ́nu kínní. Jọ dúró ló mọ̀ sí ilé. Ó yá láti ṣe Ẹ̀sùn lé ẹ̀sùn bẹ́ẹ̀. Ẹ lọ tíntìní bẹ́ẹ̀. Ó jọ báyìí. Dákun yíra padà jẹ́ ń lọ. Ó tó. Nǹkan mi náà ni. Ẹja máa gba òde tá à ń lọ. Wọ́n ti mọ dúró dé wà ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni dáwà dòde ọ̀hún tó ní sí. Lójú yóò mọ̀ ṣe kámi yóò mọ̀ ṣe mú yìí yóò mọ̀ ṣe mú tàn. Ìyálé ẹ má má dàbálé wa lò tójú wọn ò bá ṣe kámi báwọn wọn ṣe pàdé. Ẹ̀yin ìyálé mi ẹ fi wálé wálẹ̀ o ojú yín ṣe kámi o kò ṣe kámi o ṣeré mi wọn ò fẹ́ yàwó mi lẹ́yìn mi o
ẹ̀yin mi tó tẹ́rẹ̀ẹ́rẹ́ tó rọ̀ ọmọ mo fẹ́ fi gbé wọn ọ̀fẹ́ yàwó. ó ṣe ká mi ìyàwó mẹ́rìndínlọ́gbọ̀n ní ìfẹ́ yọ. Ó tó bẹ́ẹ̀. ẹ̀jẹ̀ á lọ wọn ti mọ dúró dé wá ẹ̀jẹ̀ á lọ ẹgbẹ́ wájú. àwọn obìnrin rèé. Action. wọ́n ní bí a bá jayé dé. Baálé mi baálé mi. kí ló dé ìwà rábì ṣé bí mo ti bọ̀ fún oúnjẹ rẹ sórí ìkọ́bí mo mú bọ́ fi kọ́. Jẹ́ ó délẹ̀. Kíkọ. Action. ibi a bá jayé dé. Baálé mi baálé mi. ṣé bí mo ti bọ̀ fún oúnjẹ rẹ sórí ìkọ́bí mo mú bọ́ fi kọ́ àti wípé oúnjẹ wà nílé bábì ṣe tó bá wọ̀ kó o jẹ́ ń bẹ́ẹ̀. ó ti jẹ́ pé bí ẹ bá ti jí láàárọ̀ ọdún. Action. Ilé ẹ̀gbọ́n yín lẹ́ ń gbà lọ. Action. ó ti jẹ́ pé bí ẹ bá ti jí láàárọ̀ kùtù ilé ẹ̀gbọ́n yín lẹ mọ́ ń gbà lọ. Nání wọn á nílà nání. Action. àti wípé ibi ìṣúra tèmi wà ibẹ̀ náà mo ti kọ́ dákun ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n rẹ ló lọ olóòní tí tó bá bẹ̀rẹ̀ sí bí ti ń tọ̀ tí ìwọ ló mọ̀ bá kú mi. létí kí n tó fẹ́ yín oníṣẹ́tẹ̀. Mikey. Adactor, theatre, filmmaker, baby débẹ̀, roll. Action pọ̀. Ìyàwó ebi kí n tó fẹ́ yín ebi ẹ̀ ń kọ́ pẹ̀ sí ń dẹ́mu ni kí ló dé tẹ̀ padà inú sẹ́yìn fara ṣiṣẹ́ wo bẹ́ẹ̀ mi ṣe ń ju ọwọ́ tí mo ń ju gbogbo ẹ̀ mọ́ lù ú bí igi ló ṣe dúró. Action. Okay. Go. Action. létí kí n tó fẹ́ yín oníṣẹ́tẹ̀ ń ṣe ẹ̀ ń pọ̀ pẹ́ ẹ sì ń dẹ́mu. Gbà tí mo ń kọ̀ pé tí mo sì dẹ̀ mọ̀ tọ́ kí mo rí gbèsè rí ayé kí n mo ṣe fún ọ. Wá sọ fún mi láti gbà tí mo ti ìgbà mo ti wá ń lọ ilé ìgbà mo ti ń lọ ilé ẹ̀gbọ́n mi. ó ti á ti ti pẹ́ ìdí kámẹ́rà. ó yà fi Action. àtìgbà tí mo ti dẹ́kun pé kí n máa dẹ̀ kò sí gbọ́ngàn fúnra bó ṣe gbà tí ọkọ̀ jíìpù náà kò sí fáyìn. bó ṣe fáìn dùn bó ṣe rẹwà. Bó ṣe dáa tó lórí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ etí dò. ẹ jẹ́ máa sọ 30 years on stage. Silent please. Action. lọ́kọ́ ọmọ rẹ̀ wọ́n sọ̀rọ̀ bọ́ lórí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ dúró wàhálà rẹ̀ ti ń pọ̀ gẹ́gẹ́ nìyàwó bóyá. Wò ó èmi ò ní gbà fún ọmọ kan lẹ́yìn ọ̀kan ní tí mò ń rí orí. Action. wàhálà rẹ̀ pọ̀. wo ìní dà fún yín ohun tí mò ń rí ẹ mọ̀ rí. Ní tí mò ń rí orí mọ́ lo ẹ fún. ẹ mú lò láti lẹ̀. Mọ́ lò mọ́ yìí sí o. o ti ń prove stubborn. Èmi ò ní gbà fún ọ ò lè kan lẹ́yìn ọ̀kan ní tí mò ń rí orí. Action. ìní dà fún torí ohun tí mò ń rí ó mọ̀ rí ó rí arákùnrin yìí. ìwọ ló mọ̀ rí kí n tó ń rí tó bá sì rí rò ẹ̀bẹ̀ náà ni kò mọ̀ fún ìyẹn kó máa dúró náà tó fẹ́ di iná dákun èmi ò ráyè wàhálà tó ń bá mi ó sàrọ̀ tó ń dẹ́gbọ̀n mi báyìí jáde mọ́ ń lọ tí n báyìí padà délé gẹ́gẹ́dẹ́ òkùnrin mọ́ lọ ó yá alele. Gbẹ̀gẹ̀dẹ̀ gbiná mọ́ ọ lọ kò sí ní tó ṣe ẹ̀dẹ̀ yí padà mọ́ bá ti ń lọ. Action. sórí tí n báyìí padà délé kò sí ohun tó ṣe. èmi Àjàdí kò sí ohun tó ó yá ṣe. alele ní kíni. alele kí n mọ wò pákó rẹ lọ́ọ̀kan nìyí. Ẹ̀yin lẹ kọ́kọ́ lọ. ṣùgbọ́n aláyé wà bẹ́ẹ̀ rọ ọkọ ẹ o ẹni tó ń sọ bẹ́ẹ̀ ó ti wà aggressive ó lè gbá etí ẹ o. Kò lè gbà tó bá lè gbà kò ní lo ó fún. Action. tí n báyìí padà dé gbẹ̀gẹ́dẹ́ òkùnrin mọ́ lọ. kò sí ohun tó ṣe. èmi Àjàdí. kò sí ohun tó ṣe. lọ́dọ̀ mi ẹ mọ̀ ń lọ àtẹnu ẹ mọ̀ ń lọ.
Rolling. Follow grid line. Please, emergency enter. You're ti wà okay báyìí. Preset ni ẹ kàn bẹ̀rẹ̀ line sí. Roll, hey, quiet. Silent. Rolling. Yóò tún máa sọ̀rọ̀, yóò máa sọ̀rọ̀. Action. ọ̀rẹ́ mi ọ̀rọ̀ ṣe sọ fìtílà fìtíná bá kú ló jẹ́ ń wọ́ àyìn. kí ni nǹkan náà ń bẹ́ẹ̀. ọ̀rẹ́ mi ó mọ̀ pé inú mi ò dùn bó ṣe tí ìsàbí amọ́ ńlẹ̀ agbábí àkà inú mi ò dùn sí kí wọ́n mú fẹ́ ṣe. nítorí lè ṣe pọ̀ o nítorí lè ṣe pọ̀. jọ sọ̀rọ̀ ẹ̀dínlẹ̀ kí n mo fẹ́ ṣe àwọn tí mo bá ń lé náà kúkú tí ìbí tiwọn ọkọ wa sì ń gbìyànjú. Action. Inú mi ò dùn sí bó ṣe tí ìbímọ ilé agbábí inú àká. mi ò dùn sí bó ṣe tí After action. After action. Gbogbo ohun tó bá ṣe jẹ́ ká kọ́kọ́ pé action kó tó sọ̀rọ̀. Ṣo ti rẹ́ni tán? Tí máa fọ etí ẹ nísìnyí. káìnà daylight là ń lò sí. ó yá. Action. inú mi ò dùn sí bó ṣe tí ìbímọ ńlẹ̀ agbábí àká. kí wọ́n mú fẹ́ ṣe. nígbà tó dé pé àwọn tí mo bá ń lé gan àwọn gan ò tí ì bímọ. ọkọ wá sí ìgbà. Thank you. So move láti bí bó ṣe ti sábẹ́ àwọn lọ́dọ̀ àgbàbí Inú àká. mi ò dùn wọ́n ètò. And Action. Silent back set. inú mi ò dùn sí bó ṣe tí ìsàbí amọ́ ńlẹ̀ agbábí àká. kí wọ́n mú fẹ́ ṣe. nígbà tó dé pé àwọn tí mo bá ń lé gan àwọn gan ò tí ì lóyún débi pé wọ́n ò bímọ. ọkọ wá sì ń gbìyànjú. kí sọ̀rọ̀ gbìyànjú mò ń bọ̀ sọ mo ò lè ṣe pọ̀. kí wàá ní kìkì dákun kí wàá ní nǹkan tí mo lè ṣe. ayé ń ṣerú ẹ̀. mo mọ̀ jẹ́ yóò bógún nǹkan tó sọ. nìkẹ́nà ayé ń ṣerú ẹ̀ ọ̀rẹ́ mi. ìyá bá wí tàwọn ọgbọ̀n ìyá bá bòkù sẹ́ni ó lè gbọ́ nílànà ìyá àti ẹ̀ náà ló bí owó àwa rẹ̀. ẹnìkan kò rí wa. Ọ̀rọ̀ yẹn mo ní o sọ láti tí wọ́n fi parí kó o ṣe gbẹ́nu padà wá sí mi pẹ́. Ayé ń ṣe irú ẹ̀. Ní last dialogue yeah, mo line sí tó ti tọ̀ yẹn. so máa gbẹ́nu wá báyìí. Láì tó ti sọ pé ẹ̀ kò sẹ́ni kéde lórí ṣe kéde kan. Go and Action. ayé ń ṣerú ẹ̀. ayé ń ṣe irú ẹ̀. ṣé kò ọ̀fẹ́ cut. Rolling. Action. Àjàdíjàdì. Onífẹ̀ẹ́ owó kọ́ ẹ̀rọ bá yẹ kí ẹ fẹ́ sọ owó ti yí ọ lórí. Àjàdí ọ̀sán àríbi tí ilẹ̀ ti bẹ̀rẹ̀ láti etí odò náà ó fi dé etí odò gẹ́gẹ́rẹ́ ibi tí orí òpó èmi mo ní wọ́n sì mọ̀ pé kò sí tí n bá fẹ́ ṣe tí wọn ò ní pé ọjọ́ oṣù rẹ̀ tó bá ti wá di ọ̀túnlá tí ọmọkùnrin bá ti kówó dé ní ọmọkùnrin tí ó fẹ́ ra lẹ́wọ̀n ẹ̀yìn tó pé ọjọ́ ó lè ṣòwò rẹ̀ nígbà tí ó bá sọ̀rọ̀. yàtà ó ṣòwò ní mí ìwọ náà mọ̀ ibi tá a ti ń rówó tá à ń nánu. ilé ẹ̀ mo ṣe wà fún yín ẹ̀gbọ́n ìwọ mójútó lẹ́yìn ká ra sọ bá a bá ti wọ̀ lẹ́ẹ̀kan kó tún gbé wọ̀ èyí tó wọ̀ sọ́rùn yìí náà ṣe bá sọ mí ní. mọ̀ mi bí n bá wọ̀ ṣé lé ní ó máa wọ̀ bí n bá wọ̀ ṣé bẹ́ẹ̀ ṣe rí gan lára mi. ọlá mi yọ lára rẹ inú mi sì dùn sí ọlá yín náà mo fi ń mí ọlá yín mo fi ń mí. àwọn òbí wa tọ́ wa dáadáa. àwọn ọ̀dọ́ yẹ kán mú láìsí yẹn. ní ìwọ Irọ́. ẹ̀yin lẹ. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ti bọ́rọ̀ tiẹ̀ débi tó dé pé ẹ̀gbọ́n mi. mo ti ń tẹ́ Ẹ̀ta òwe dùn. ẹ̀ nà án Ẹjọ́ daylight ti ń lọ. afa yìí lè yé mi wẹ̀. Daylight ń lọ ẹjọ́. Card way sínú Mr. Light. Roll. Action. ẹ̀gbọ́n lóòótọ́ ọ̀rọ̀ yìí ò gbẹ́nu rẹ̀ sọ̀rọ̀ Àjàdí. ṣùgbọ́n ní sọ́nà ẹni tó bá ti dé bójú. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ẹ̀gbọ́n ẹ̀ ń ṣiṣẹ́ àwọn tí ò sáré àgbàdo kí ni mo ṣe sí. lórí ọ̀rọ̀ ọlọ́mọ bíbí Àjàdí kò sí ní tèèsì tí wọn náà mọ̀ sí ì ń gbìyànjú bá a ṣe ń lọ ilé aláwo là ń lọ tó níṣègùn
tó bá débi kọ́mọkùnrin tó ṣe dáadáa lórí bẹ́ẹ̀dì ń gbìyànjú agbára mi. Ẹyin tó ṣẹlẹ̀ ni pé mo ní ká wò ó títí di òpin ọdún tá a wà nínú rẹ̀ tí ò bá sí yàtọ̀ ọdún tí ó tẹ̀lé ní tó fẹ́ gbé mẹ́ta wọlé yìí. Olówó so gbogbo tán. ẹ̀gbọ́n mi ẹ ṣe bẹ́ẹ̀ ṣe wí ni o sẹ́wọ̀n pé bẹ́ẹ̀ bá délé ọ̀dọ̀ mi bẹ́ẹ̀ bá ti ń jẹun tán làwọn ọmọ mi ó ti mọ sòrò bòyìn tẹ́ mọ fún ọ lówó àti wàá gbọ́ ká sọ pé yín tẹ níyàwó mẹ́ta ẹ ti sọ yẹn nù ló yẹ kẹ́ fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ action. ṣèbí after láìsí màá sọ. ó yẹ kẹ́ fi bẹ̀rẹ̀ ni ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bọ̀ ẹ lè mú un parí báyìí. action. ẹ kọ́lé tiẹ̀ sí yù ó yá. Àjàdí mo ní ń farabalẹ̀ ni kọ́dún yìí fífẹ́ ló kolẹ̀ tọ́dún yìí báyìí parí tí ò báyìí sí yàtọ̀ ọdún tí ó tẹ̀lé yìí tó fẹ́ bẹ̀rẹ̀ mẹ́ta wọlé ni. ẹ̀gbọ́n yóò Àjàdí olówó so gbogbo tán. ẹ̀gbọ́n mi lẹ́yìn náà ló kù ẹ̀ bá ti délé báyìí àwọn ọmọ ń lọ bẹ́ẹ̀ ni nígbà bá jẹun tán ẹ̀ tó máa ń fún wọn lówó. Àjàdí ẹ ọ fífalẹ̀ nígbà tí ìwọ kọ́ lọ ń ṣiṣẹ́ owó àwa tá à ń ṣiṣẹ́ owó náà rí àti tọ́mọ ò lé ní ọ̀la. Àjàdí dákúnjá lọ. sísá láì ti ga ló sí. Adùnní dákun kí ló sí ọ tó jẹ́ pé àwọn ṣe kò ní kú fọ̀làdì. sorry thank you. action. Àríyìíkẹ́ Adùnní dákun kí ló sí ọ tó ń fò ní kú tó ń fọ̀làdì. Tí bá ò bá mú ọ lónìí òtútù ó pọ̀ ọ́ lọ́la tẹ́yìn òdùn ọ lónìí ìfún òdùn ọ lọ́la dákun kí ni ṣẹlẹ̀. Àríyìíkẹ́ ìyàwó rẹ̀ mà ní ó rẹ̀ wọ́n. Àdùnní bá àti ẹ̀ lójú ni ṣé àtúntì kan ní ọtí wá ti kú àwọn aráàlú wọn sì wá gbẹ́rọ́ pé fún mi. Adùnní dákun sọ fẹ́rẹ̀ pọ̀ àbọ̀ fẹ́rẹ̀. Sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ rédíò ìfẹ́ pé gbà tí mo ti wọlé gbogbo ìgbà lẹ́mú fi inú hàn sí mi lẹ́mú sọwọ́ báyìí tẹ̀ kí fi kan pamọ́ fún mi òun lèmi náà fi wá aṣọ àṣìbí ọ̀rọ̀ yìí fún mi tí ò bá ṣe bẹ́ẹ̀ ní òun ní sọ ọ́ mo fẹ́ mo ti fẹ́ ra ọ́. Ká dáa fún baálé wa. Àṣẹ. Ká bá fún baálé wa. Àṣẹ. Iyún ní pé baálé wa fún ọ lóyún. Àríyìíkẹ́. Ìyáálé mi abájọ tó bá ti fẹ́ gorí mi báyìí wọ́n kàn sáré ṣe tọ̀tọ̀tọ̀tọ̀ ni bí ẹni tó ní gírì. Ẹ wo ẹ jẹ́ sọ fún yín o bí baálé wa ṣe ń ṣe lọ́dọ̀ mi bẹ́ẹ̀ ló ti ṣe lọ́dọ̀ mi o. Bó ló ṣe á lóyún. Bí mo ti lóyún ṣòro ẹ fẹ́ mọ̀ ibi wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ ara mi ni ẹ̀yìn wà dé wọn bàtì mi jẹ́ bí ọwọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀ ara mi. Ó dára kí ni bó ló ṣe ṣe dákun sá. fọ́kọ̀ wà náà ẹ fẹ́ afẹ́ mọ̀ ẹnu yín ó bò ẹnu wá bò ní ó bò ẹ̀yìn ẹgbẹ́ tí yín wá. action. Ìyáálé wa ó sì àwọn ń gbádùn bẹ́ẹ̀ ṣe wọ́n ń ju àwọn ọ̀rọ̀ yín o ó sì àdàbí ìgbà tó jẹ́ pé ó sì wà lábẹ́ ìyá mi. ó ti mọ rí i àmọ́ ṣe rí kékeré nìyí fẹ́ràn ọmọkùnrin kan sọ pé ó ń gbẹ́ràn ìyá kan ó ní mò ń retí kò tiẹ̀ lè dúró kó dé kí n wá sí ọ ẹ mọ bí mo ti mọ̀ sí Àdùnní ọlọ́wọ́ sí i èmi nù bẹ́ẹ̀ ni tiẹ̀ rí Àdùnní kò sí ìyọnu ìwọ ti ṣe ọ̀hún ti gúnyán ìbálẹ̀ wa ti jẹun lẹ́yìn sì ti kọ́ sẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìyálé. ẹ lélẹ̀ o tá a nà ó. aláṣọ mi kọ́ ni. ẹ parẹ́ náà ẹ parẹ́ yẹn là ń wò kúnlẹ̀ kó wá báyìí kámẹ́rà omi lójú ẹ ní. ó yá padà
ẹ bá ti ráwọn tó máa ń kúnlẹ̀ fún yàn lórí fóònù tó bá ń kọ̀ lọ́wọ́ irú wọn lòun. Ní sùúrù after action. Action. lé o. Tánu. Aláṣọ mi kọ́ nìyí. Farabalẹ̀ má jẹ́ ó dàrú mọ́ra wọn. O ti wọlé aláṣọ mi kọ́ yìí ni èmi náà ni ìyá wa o sì kúnlẹ̀ lẹ́yìn ìgbà tó kúnlẹ̀ tán ló tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ jẹ́ kẹ́nìkan sọ tiẹ̀ tán kó tó sọ tiẹ̀ lé. Still rolling, please. Action. lé o. Tánu. Aláṣọ mi kọ́ nìyí. Wọ́n ní kó o ṣe irú ẹ̀yà aṣọ lóríṣìí lọ́nà mẹ́rin. Kó o rẹ irú ẹ̀yà aṣọ yìí oríṣi mẹ́rin lọ́nà mẹ́ta. Pick up. Action. Wọ́n ní kó o rẹ irú aṣọ lóríṣìí mẹ́rin lọ́nà mẹ́ta. Ló lọ ṣèkì náà. Tani. Rolling, silent every corner. Pick up and then action. Please take it again. Action. Irú wọn nù wọ́n èjìnà lẹ̀. Ẹ̀lẹ́ o. A ti mọ rú yín. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá ní ìyọnu. So o fẹ́ yà wá ní fikún yóò jáde mẹ́. Action. Ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá ní ìyọnu. Dákun sọ fẹ́ gbèmí àtàwọn ìyálé mi. Ló ṣe lọ́ ṣe tí wọ́n ní kó sùúrù. Adùnní. Kí n ṣẹjọ́ ọmọ yìí. Ẹjọ́ tàwa rẹ̀. Wọ́n rò lọ́jà sí nínú. Wọ́n rí inú gbé ọ̀rọ̀ sí i. Nígbà finú rò pọ̀ kí ni mo ilé ìfinú rò. Ọkọ mi, ọ lọ ṣe oríṣi aṣọ nínú mẹ́rin lọ́nà bẹ́ẹ̀. Tó o bá ti wá sí tó bá ti kú ọwọ́ àgbàdo. Wọ́n jọ kọjú ọjọ́ tá a dá fún mi. Wọ́n á fi dá yín lójú ó tó dìgbà tó lọ́kàn yín lọ́la. Yàṣẹ Wọ́n bá wù ọ́ tún ṣèrànù. wọ́n rè gbé. Ó jẹ́ àwọn ọmọ oníṣù. Ipò tá a dé yìí àǹfààní ni. Jábọ̀ oníṣù. Adéyíkẹ́, Adùnní. Ìyálé. Action. Mélòó lo ààrẹ sùn mi? Ìyá mẹ́rin kì í Náà bí lọ ní gbogbo ọ̀pọ̀ mọ́. Ṣé bí mo ní kó rẹ irú ẹ̀yà sọ lóríṣìí mẹ́rin lọ́nà mẹ́ta? Àti mo rú mọ́. Ó ti fojú fún pàdé ìlú ẹ̀já. Mo jìnnà lẹ̀ mo ṣe tó ni. Àwọn ọmọ olójú ọ̀rọ̀ ẹ̀rọ lárí àná. Ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá ní ìyọnu. So o fẹ́ yà wá ni. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá ní ìyọnu. Wọ́n náà. Náà sọ fẹ́ yèmí àtàwọn ìyálé mi. Adùnní. Ṣebí rẹ̀ wá ni? Ẹbí tá a wá ní. Bọ́rọ̀ lọ́jà ṣe rí nu. Wọ́n rí inú gbọ́rọ̀ sí. Aṣọ ti wà lọ́wọ́ Adé sùn àtàmì yẹn. Ó yẹ dá padà. From Adùnní àwọn ọmọ ṣẹ́bi ojú rẹ̀. ọ̀rọ̀ lárí. Okay. Action. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá ní ìyọnu. Adùnní. Kì í ṣẹ̀bi rẹ̀. Ẹbí tá a ní. Bọ́rọ̀ lọ́jà ṣe rí nu. Wọ́n èrí inú gbọ́rọ̀ sí. Mo ti gbàgbé láyé. Mọ tí ń rò Fọ́ọ̀kì ni ó ti Yorùbá ronú fi. àwọn tí ó tajà fún lọ. Ó wá kọjú sí pé kó lọ bá yín ṣe. Action. Wọ́n èrí inú gbọ́rọ̀ sí. Mọ tí ń rò ó. Ṣẹ́kù ọkọ mi, ọ lọ ṣe irú ẹ̀yà aṣọ lóríṣi mẹ́rin lọ́nà mẹ́ta. Wọ́n bá ti wá pé kọ́ wá. Yà ṣe o. Wọ́n jẹ́ kọjá kọ́ńdà fún wọn kó Kó kọ́ kọjá o. àbí. Wọ́n jọjọ́ dáadáa fún ọ kọjá tẹ̀ kó wá o. Action. Wọ́n jẹ́ kọjọ́ tàdá fún wọn kó kọjá kó tó kó wá o. oṣù wá fi dá yín lójú ìyá ó tó dìgbà tó yìí.
yá ṣe o onísọ̀rọ̀. wọ́n bá sì wọ oṣù sí wọ́n rí i pé ẹ jẹ́ àmọ́ ní sùúrù. ẹ jẹ́ àmọ́ ní sùúrù. ipò tá a dé yìí àǹfààní ni o àǹfààní ni o Àríyìíkẹ́ Àdùnní. ìyáálé mi ti gbọ́n. Àjàdí. ẹgbẹ́ mi kí lẹ pé padà. Agbábí àkàkàn. ẹgbẹ́ mi àkànlé bí Ó pè lákànlé náà. Agbábí àkàkàn ni. Kíkàn ló wà lọ́gàn ẹ̀. Ẹ̀gbọ́n mi ẹ má bínú. Òkété ilé mi ní gbẹ́wò níṣẹ́ lédiwọ́. Action. Ní gbẹ́wò. Òkété ilé mi ní gbẹ́wò níṣẹ́ lédiwọ́. kékeré of Mr. Life. Bàbá yìí lọ́ba díẹ̀ sí jàre. tó bá yẹ ilẹ̀ ẹ̀ bọ̀ ṣètò iná Bákà ó gba ọkàn balẹ̀. ẹ wá bí díẹ̀ sí gan. ẹ wá bí díẹ̀ sí. Ẹ wá sínú ibẹ̀ yẹn díẹ̀ sí. Ó ti kọ́ okùn yẹn gbé. Ó yà tán. bọ́rọ̀ olúwa yìí. Kí ló lọ mú lọ́dọ̀? odò kẹ́ ẹ̀. odò lálẹ́. ó nìyẹn àbí ó ti fẹ́ wẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sán a máa bọ́ ṣàn jà. Ó ní ẹ. Iná blue yẹn ò ti tàn, iná blue yẹn ò tàn. ìgbà táwọn yóò bára méjì. lungu. Action. Àjàdí fọ̀rọ̀ kété lẹ̀. Iná ti ń jó mi lábẹ́ aṣọ kọjá òkè tí ń gbẹ́wò. Iná bíi ti bá òun fún àjẹ́. Àwọn ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta. Action. Tẹ̀ bá ló ń bẹ̀rù méjèèjì náà ló mú. lẹ́ẹ̀kan àwọn ìyàwó rẹ̀ nǹkan ẹ bọ́ fọ. Mo mọ̀. Still rolling. Sọ̀rọ̀ yẹn ẹ mú sáyìn pé ẹ kọ́kọ́ ṣọ́ọ̀kì. Ẹ wá gbá nǹkan ayọ̀ ni. Nǹkan ọdún ló ní. wọ́n ṣe wá lọ sí ibi tó yẹ kọ́ lọ. Action. Àwọn ìyàwó rẹ̀ wọ́n ti lóyún. Thank you. Action. Àwọn ìyàwó rẹ̀ wọ́n ti fẹ́ra kù. Kí a lọ ń wò kí fún un. Aláwọn ìyàwó mi mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti fẹ́ra kù papọ̀ lẹ́ẹ̀kan náà. ẹ bá ti lọ sàn-án mo fẹ́ sọ pé ìbímọ mo ti bímọ tán. ẹgbẹ́ mi ká ló èmi kò sí. Àjàdí wọ́n jẹ́ ń gbé ọ̀sẹ̀ kù. Nǹkan ayọ̀kọ́ lélẹ́yìn. Nǹkan ayọ̀kọ́ lélẹ́yìn. Èyí tí ó tẹ̀ yẹ yóò lágbára o. Ó gbọ́dọ̀ mọ ibi tó ti rọ́yún o. Oyún ò fò lélẹ́yìn. ẹ̀gbọ́n mi iye èmi ló ṣe ń jà ìṣe yẹn bí ọkà báyìí tí mo mọ̀ pé tí mo mọ̀ yín bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ̀rí ẹ̀gbọ́n mi ẹ̀ wá tún sọ pé kí ibo náà ti gbóyún wá Àjàdí kò lè yí o. tí mo mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀gbọ́n mi. Ńlọbì kan lóòrọ̀ tí n bá ti dé ó pè ọkọ̀ wá bá mi. Àjàdí ò lè tẹ̀lé mi. Àlọ́ ò lè tẹ̀lé mi. bá fa ìkara wọn á tẹ̀lé mi. Àsìkò tí kàrà ń lọ lọ́tọ̀ rẹ̀ Àjàdí. Prince wo ò lè tẹ̀lé mi èmi mo máa ti ń ṣe mí. Ọ̀párẹ̀ ìwájú ìkùmọ̀ ni lẹ́yìn ọrùn. ikú rẹ̀. Action. ẹ̀gbọ́n mi àjọ̀dọ̀ ní sẹ́ẹ̀. Ó lè tẹ̀lé mi èmi mo mọ ohun tó ń ṣe mí. Ọ̀párẹ̀ ìwájú Àjàdí kò mọ̀ sí eré lẹ́yìn ọrùn. ẹ mọ̀ jẹ́ kú mọ̀ ó bà ní. Àjàdí mo kàn ní bọ̀ ọgbọ́n ni máa lọlé tí n bá ti dé lọ́la yín pé ọ. Àjàdí mo ní o máa lọ. ẹ̀gbọ́n mi ọkàn mi ò bá yẹ kẹ́ tẹ̀lé yín. Àjàdí lọ́ọ̀rẹ́ mọ́ kí sí lédùá máa lọlé yín pé ọ lọ. kí n káyọ̀ lè pè mí fún ẹ̀gbọ́n mi. Àjàdí sọ fẹ́ sọ̀fọ̀ ni má gbọ́ mi lẹ́nu máa lọlé jáde olórí ibú. ayé ìsìn Àjàdí tó bá. Action. ẹ̀gbọ́n mi wọ́n bínú òkété ilé mi ní gbẹ́wò mo ṣẹlẹ̀ ń díwọ́. Àjàdí ọ̀rọ̀ òkété gbẹ́wò lẹ̀ iná ti ń jó mi lábẹ́ aṣọ kọjá òkété ń gbẹ́wò lẹ́wọ̀ iná bíi ti báwọn kan sọ fẹ́ forí sọ mí ni. ẹ̀gbọ́n mi Àjàdí ìlú dì í. wàhálà ti ṣẹlẹ̀ nǹkan ti bàjẹ́ o. wàhálà bó ta ní kí n lọ pa ní ìdànù ta ní. ọlọ́rẹ̀ ìpààyàn kí n lọ ọjọ́ bí ọlọ́dẹ ni. ẹ̀gbọ́n mi tí wàá dọ́rọ̀ yìí ni gbogbo kí n fẹ́ kí kankan sí yìí. láti jẹ mọ́ bá a dì í ìyàwó rẹ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti fẹ́ra kù. ìyàwó rẹ àwọn ìyàwó mi. Àwọn ìyàwó rẹ ti fẹ́ra kù ẹ má fi mẹ́tẹ̀ẹ̀ta sí nígbà bá fẹ́ kó sọ ní kẹ́ tó sọ mẹ́tẹ̀ẹ̀ta. Action. Àwọn ìyàwó rẹ wọ́n ti fẹ́ra kù. àwọn ìyàwó rẹ mẹ́tẹ̀ẹ̀ta ìyàwó mi. ẹ̀gbọ́n mi ẹ̀ bá ti lọ sàn án
ẹsẹ̀ yé sí wọ́n ń pẹ́ kó bá àwọn ẹ̀gbọ́n mi ẹ mọ̀ pé mo ti bímọ tán lé bímọ mọ́ náà ni bọ́ yẹ ká dúpẹ́ lọ́wọ́ elédùn àyè Àjàdí ẹ̀gbọ́n mi ò yá dúpẹ́ ní. ṣèṣe torí rẹ̀ ti burú ọkọ olórí ibú wo àná lọ rẹ̀ gbóyún wá yìnyín mọ́ bí tá ti gbóyún wá. ẹ̀gbọ́n mi yóò ní ẹ má sọ tí mo fẹ́ ṣe ẹ̀gbọ́n mi ọkùnrin ni ẹ̀gbọ́n mi. oyún tó gbé yìí ó ti dá wàhálà lẹ yìí ní ìfọkàn ẹ̀mí mi. ọkùnrin yìí ó ti fẹ́ já tani fa ta lolúwa rẹ̀. tí n bá ìmọ̀ bí tá ti gbóyún wá Àjàdí ó ṣeé ṣe kọ́nà oko rẹ̀ di o. ẹ̀gbọ́n mi ayẹyẹ lọ ká ẹ̀gbọ́n mi ẹ̀jẹ̀ lọ pa ta lolúwa rẹ̀. Àjàdí èyí lọ bí kan lóòrọ̀ ọ̀la tí n bá ti dé ń pè ọ́. ẹ̀gbọ́n mi àjọ lọ yìí. lé mi. ìsàlẹ̀ tẹ má fọwọ́ yẹn yún pẹ́ǹtì. pẹ́ǹtì yẹn hàn. àtọ̀. action. ó yá Àjàdí. ó lè tẹ̀lé mi from ó yá. action. Àjàdí ń lọ bí kan lóòrọ̀ ọ̀la tí n bá ti dé ń pè ọ́. ó lè tẹ̀lé mi Àjàdí. ẹ̀gbọ́n mi tẹ̀lé yín. tèmi yé mi Àjàdí ọ̀pọ̀ lámbàrè iwájú kò mọ̀ rí lẹ́yìn wọ́n tẹ̀ tí ń dakùn mọ́ ń ga fún mi. ẹ̀gbọ́n mi ẹ má jẹ́ kú mọ́ ó bà yín o ẹ̀gbọ́n mi ẹ má jẹ́ kú mọ́ ó bà yín o. plus ẹ̀ pa kọ́mbàkì. ẹ nà ó kọ́dà ó yá. action. Àjàdí mọ̀ lọ́lé. ẹ̀gbọ́n mi ìlọlé sẹ́ ẹ̀gbọ́n mi ìlọlé. ní sí ọ̀tọ̀ yìí wájú mi báyìí. gbọ́dọ̀ tẹ̀lé mi ni ẹ̀gbọ́n mi adé ìlọlé sẹ́ ẹ̀gbọ́n mi ìlọlé ẹ̀gbọ́n mi adé lọ ní. mọ́sọ̀fọ̀ Àjàdí. ẹ̀gbọ́n mi adé lọ ní. ọ̀dọ́ fọkàn ẹ̀mí mi. alájọ lọ ní. ẹ̀mí mi náà fẹ́ alájọ lọ ní. Àjàdí máa lọlé. máa lọlé tí máa ti dé ìwé Àjàdí. orúkọ lórí ibú lọ. Àjàdí máa lọlé jàre. tí máa ti dé ó pé ọ̀ ó máa lè máa orí ṣe tó. sẹ́ẹ̀sì ẹ̀ bá wù tó kí ṣiṣẹ́ ẹ̀ ṣiṣẹ́ dáadáa sọ́rí ìdílé. action. Okùn náà máa pàrọ̀ mi lẹ́sẹ̀ o. Ó wá sọ dẹ̀gbẹ́ ẹ̀yẹkẹ́yẹ. Àsóòtọ́ ni pé kò tó yọ̀ sí tí ò bá tí ì dálẹ̀. Ṣébí ó ṣe wá tán náà ni. Àmọ́ kàkàkí gbajúmọ̀ ní ọ́fíìsì ẹ̀ wá sílé yóò yà àfọjọ́kọ́jọ́ rẹ̀ lẹ́yìn òbí ń padà dọ́dọ̀ agẹ̀ẹ́sọjáwé ifá torí pé mo mọ̀ pé kò sí tí wọ́n ṣe tí ò látúnṣe alátiṣe ni ó máa ti ṣe ara rẹ̀. So ẹ ti decide complete. mi mọ̀ pẹ́. rolling go. Action. mi fẹ́ padà sórí bẹ́ẹ̀dì yí ẹgbẹ́ ẹ sí báyìí jẹ́ kọ́ wọ ẹ wà lára ẹ̀ ó still rolling. Tesco fíìmù lẹ̀ ń ṣe o. Action. ṣó o náà jà. Ok. adéṣọ àgbẹ̀sẹ̀ lọ lẹ wà látà ìwọ náà nínú lẹ̀ náà. Action. ó nìyẹn ta ló paná sọ́jú tó pa náà ni. ta ló ń ṣèkì iná bẹ́ẹ̀. rolling. Action. mo ló dàbí ti bó. mo ń bí yín ní ibo lẹ ń lọ. èmi fẹ́ lọ rèé síra ní. baálé mi ẹ̀ sí i. baálé mi. kí ni. mélòó la ti ṣe tẹ́lẹ̀ lọ sọ́ra. mélòó la ti ṣe tí ń bọ́ ogun báyìí. Ọlọ́bí tí ń bọ́ ogun sí ẹ̀ bọ́ ogun. Filẹ̀. àbúrò ti ń jáde. Filẹ̀ ó ti jáde àti àbúrò ti ń jáde yà go. Action. mélòó la ti ṣe. mélòó la ti ṣe tí ń bọ́ ogun báyìí. baálé mi ẹ̀ sí i ẹja. Omi. wò ó dábòó. Sọ́wọ́ gìrìgìrì bẹ́ẹ̀ ṣe láàrin ìṣẹ́jú méjì. Action. baálé mi lọ́wọ́ gírígírí tẹ̀sí lọ́wọ́. kí ló ń ṣe yín náà. rolling. Action. baálé mi lọ́wọ́ gírígírí tẹ̀sí ní ìṣẹ́jú méjì sóun là á kà pé. Sọ́wọ́ gìrìgìrì bẹ́ẹ̀ ṣe láàrin ìṣẹ́jú méjì náà lọ sí wá dìde tẹ́lẹ̀ tó máa bí ọ̀dọ́ ọmọ. bóòlù lọ́mọ ṣe wáyé nínú ilé lẹ́yìn. Action.
baálé mi lọ́wọ́ gidigidi lẹ́sìn. Ẹ jẹ́ fún mi lè rí. ẹjọ fóònù méjì ló dún lẹ́ẹ̀kan náà fóònù méjì ìkan ṣe ṣe. Inú ẹdítọ̀ ní dàbí. Ẹdítọ̀ kọ́ ti fún ni ẹ̀mẹ́. Wálé ẹjọ́ ẹ pa ni ẹjọ́ ẹ má fi ṣe fly. Action. baálé mi ṣé gìrìgìrì ìṣẹ́jú méjì tẹ̀sí sóun ní òdò mọ́. Gìrìgìrì ìṣẹ́jú méjì. Bàbá ẹ̀ ó ṣe gìrìgìrì. Wálé wọlé. Abẹ́ ó ṣe gírígírí. Inú òkè mi o. Ẹlẹ́dẹ̀ẹ́jà tètè sí. Mo bá dáhùn ìyàwó mi ní sọ pé dáhùn sọ nǹkan. Ó lè kà sẹ́lẹ̀ ọgbẹ́ dìde. Action. baálé mi ṣé gìrìgìrì ìṣẹ́jú méjì tẹ̀sí sóun ní òdò mọ́. Gìrìgìrì ìṣẹ́jú méjì. Bàbá ẹ̀ ó ṣe gìrìgìrì. Wo ìyí débi ó ṣe mo ti ṣe o. baálé mi Ọlọ́run Elédùmarè ní sọmọ́. sí táàríkì àbí àdùnnú tó bá dé bọ̀ àwọn ọlọ́sẹ̀ lóko tí mo ṣe. Tó bá dáhùn lẹ́sẹ̀ léyìí fún táwa wí fèmí kí lè fẹ́ máa wí. ọ̀rọ̀ kó wá tó. Action. baálé mi tó bá dárí ìkẹ́ àti àdùnnú ló ṣeun tẹ̀sí lẹ́sẹ̀ sọ́rí lẹ́sẹ̀. Action. Adé kú lórí ọ̀rọ̀ owó sọ́rí. Action. baálé mi tó bá dárí ìkẹ́ àbádùn lẹ́sẹ̀ tẹ̀sí fún mi yìí fún kí lè fẹ́ máa sọ. Sọ fún wọn pé bá lè yín sí wọn tó lè ṣe. Kékeré tí mo ṣe náà tó láti dùn. baálé Má mi bàa tèmi jẹ́. baálé mi ẹ mọ̀ ń fèsì lọ́mú baálé mi ẹ̀ ń fèsì lọ́mú. Ó dáa jẹ́ ń lọ rí. Wẹ́ẹ̀lì tí n bá padà dé. baálé mi ẹ̀ lè má gbé ìbọ̀dún. Orí tó rẹ̀ gbó yẹn wá kájọ ẹ̀. It's still a talk now, right? Ọ̀yá délẹ̀. Baálé mi ẹ̀ lè lọ́bi kankan. Tí bá ti bọ́lẹ̀ ni ẹjẹ́ kó jẹ́ kí n bọ́lẹ̀. Baálé mi ẹ̀ lè lọ́bi kankan rẹ̀ mọ̀ ọ́n tán rẹ̀. Tó bá ti ń ká ẹsẹ̀ kejì lílẹ̀ o, bẹ́ẹ̀ mi kọ́ ti rí. Still rolling. Baálé. ẹnìyẹn. ok. Go. After gẹ̀lẹ̀dẹ̀ and Action. baálé mi ẹ̀ níbi kankan eré mi ẹ̀yà padà bọ̀ sórí ìbùkún ká parí mi káàbọ̀. Aya mi, yóò wá lẹ̀. baálé mi Wọ́n ní mo ṣe ń mé gúlégúlé. Alẹ́ lẹ wà. Ok, alẹ́ la wà báyìí. Sọ́ọ́rí ẹjọ́ ìjà. Ẹjọ́ tó dé gbòòrùn mi bá kọ́. Action. baálé mi ẹ̀ níbi eré o ẹ padà sórí ìbùkún ká parí mi káàbọ̀. Aya mi, yóò dìgbà tó lò mí ìbá tó kàn. Orí mi lókè lókè. baálé mi Dákun jẹ́ lọ rí wẹ́. baálé mi ẹ mọ̀ fèsì lọ́mú. Àjọ ń wọ́ ọmọ ẹ̀ náà ni. baálé mi Alájọ ń wọ́ ọmọ ẹ ẹ̀ mọ̀ náà. lọ. cut Go. Silent every corner. and Action. olówó orí mi ọkọ̀ àárọ̀ mi olówó orí adé tuntun. ẹjọ ẹ dúró ìrìnròdú yẹn kankan àti ọkọ ni o àti Cut. Come on, cut. Action. baálé mi olówó orí mi ọkọ̀ àárọ̀ mi olówó orí adé tuntun àjíire bí. Ẹ̀yin aya mi. Ọjí ìdí òkú mi. Má ṣe mistake wù mí. Láìsẹ̀ ló tẹ̀lé ẹ deliver gbogbo ọ̀rọ̀ yín tán kó tó sọ̀rọ̀. Kó tó response ẹ deliver gbogbo ọ̀rọ̀ yín tán. Ó yá olówó orí adé tutù. Pick up. Action. olówó orí adé tuntun. ọkọ mi olówó orí mi mo dúpẹ́ lọ́wọ́ elédùà mo jí yín sí mọ̀lẹ́ àlàyé. ọkọ mi agbábíà ẹ mọ jíire lóko ilé afẹrẹmọdé jíire nísàlẹ̀ bẹ́ẹ̀ mọ jíire bí ò jíire ọkọ mi olówó orí mi ẹni bí ọkàn mi kó sáà ti jíire. Ẹ̀yin aya mi. Ẹ̀yin aya rí lọ́ọ̀dẹ ọkọ. baálé mi Ojú ò ní tèmi. àṣẹ Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò. Ọmọ bẹ̀rẹ̀ ilé aládé. Gbogbo yín lẹ̀ dọ̀lọ̀ wọn lọ́ọ̀dẹ mi. Ariwo ọmọ ò ní já sùn nù léyìí. Mo jíire. Bó o ní sẹ́yìn náà jíire. àjíire baálé mi. bírí gbòrògójì a ní àwọn abẹ́rẹ́ mi bó o lè rìn àjò yín lónìí. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé gbogbo ọjọ́ ọ̀sẹ̀ báyìí èmi ìfẹ́ jáde máa ń fẹ́ sinmi nílé ni
Ti ẹ̀ dáa báwọn. Ẹ ti ẹ̀ fara mọ́ra díẹ̀. Faramọ́ wa nìkan kọ́. Ṣé o mọ̀ pé ẹni tí ń wọ́n ohun ẹ̀ sùn? Oh, sorry. Action. Faramọ́ wa nìkan kọ́. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹni tí ń wọ́n ohun ẹ̀ sùn ni? Ẹni tí wọ́n mọ̀ ẹ́ sùn. Kí a lọ ń sọ. Baálé kì í sọ̀rọ̀ pé kí a lè sọ baálé. Ẹ ṣe sùnmù ṣe ń jí ni. Ẹyin ọmọ mi yẹn ní sùnmù. My girl, small. Ṣé mi ò wá sí àwọn ìyàwó fẹ́ báyìí? Don't enter the court. No, they don't drag the wrapper. Okay. Action. Ẹ ṣe sùn ẹ jẹ́ mo ṣe ń yá ẹ jẹ́ ń yá yín tán. Ṣé ẹyin ọmọ mi yóò ní pa mi bá ẹ jẹ́ mọ̀